Ẹ kú dédé wòyí, ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi, olólùfẹ́ mi, èmi ọmọ yín náà ni Àmọ̀kẹ́ Onímọ̀ràn. Ẹ máa wò pé ó ti ṣe bí ọjọ́ mẹ́ta, bẹ́ẹ̀ ni a lọ ń ṣe ìwádìí nítorí ohunkóhun tí a bá fẹ́ wá mú wá fún yín, a gbọ́dọ̀ jẹ́ kó jẹ́ pé ìwádìí tí ó fẹsẹ̀ múlẹ̀ ni, a dẹ̀ gbọ́dọ̀ jáde sí kí a béèrè pé ok, báwo ni ọ̀rọ̀ yìí ṣe ṣẹlẹ̀ o, báwo ni ìtàn yìí ṣe ṣẹlẹ̀ o, kí gbogbo wa kí a lè mú èyí tó jẹ́ òdodo kí a lè gbámú. Bẹ́ẹ̀ ni ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí orí ètò Àmọ̀kẹ́ Onímọ̀ràn. Lónìí ohun tí mo mú wá fún yín ni bí a ṣe ń gbọ́ ìtàn. Bẹ́ẹ̀ ni ẹ máa wò pé èwo ni bí a ṣe ń gbọ́ ìtàn. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ wa ní ìgbà tí a wà nílé ìwé, yálà ńgbà tá à ń dàgbà bọ̀ ni, bóyá ńgbà tá à ń ṣeré òṣùpá ní alaalẹ́ ni, òun ni wọ́n ti sọ fún wa wípé báyìí ni ìtàn báyìí ṣe rí o, báyìí ni ìtàn báyìí ṣe rí. Ìtàn tí wọ́n dẹ̀ ti sọ fún wa yẹn, òun gangan ló wà ní ọpọlọ wa tí òun kúrò ń bẹ̀. Kódà tí ẹlòmíì bá dé tó bá wá sọ fún wa pé ìtàn yóò máa rí bó ṣe sọ yìí, báyìí ni ìtàn yìí ṣe rí o, ní ìgbà ayé ìgbà lágbájá báyìí ló ṣe sọ ìtàn yìí, kò ní wọrí torí pé èyí tí wọ́n ti sọ fún wa yẹn gangan òun ló wà ní orí wa, òun la ti ń múlò láti kékeré títí tí a fi dàgbà. Ohun tí mo ní fún wa ní ìní ni wípé tí a bá ń gbọ́ ìtàn, kí a máa gbọ́ ọ̀tún ìtàn ká sì máa gbọ́ òsì ìtàn. Nítorí ẹni tí wọ́n bá sọ fún wa pé akíkanjú ni níbí, ó possible, bẹ́ẹ̀ ni ó ṣeé ṣe kí wọ́n sọ fún wa pé ọ̀dàlẹ̀ ni níbí. Òun ni wípé a ti gbọ́ ọ̀tún ìtàn, a sì ti gbọ́ òsì ìtàn. Ǹjẹ́ ó yé wa bí? Ní èní ọ̀rọ̀ ẹni tí a fẹ́ sọ òun ni Mọ́remí Àjànsorò. Nígbà tí gbogbo wa ń dàgbà bọ̀, wọ́n ti sọ fún wa pé akíkanjú ni Mọ́remí. Òun ni obìnrin tó gba àwọn èèyàn là ní Ilẹ̀ Ifẹ̀. Òun ni ó darapọ̀ mọ́ àwọn tí wọ́n kó lẹ́rú, tí ó sì lọ wádìí ohun tó ń dààmú Ilé Ifẹ̀, tí ó sì gbé àlàáfíà padà wá sí inú Ilé Ifẹ̀. Mo mọ̀ pé bí mo ṣe ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ wa náà ti máa rò pé òótọ́ ni. Ìtàn tí gbogbo wa dáyé bá nìyẹn. Àmọ́ mo fẹ́ sọ fún wa lénìí, òun ni bí ẹni tí a pè ní akíkanjú ní Ilẹ̀ Ifẹ̀ bó ṣe di ọ̀dàlẹ̀ ní Ilẹ̀ Ògbò. Bí ẹni tí a pè ní akíkanjú, ká pè ní alágbára, tí a pè ní agbanigbani, obìnrin akíkanjú, obìnrin tó dáa, obìnrin tó dáńṣọ́, tó lè gba ìlú rẹ̀ là ní ìlú Ifẹ̀. Bẹ́ẹ̀ náà la rí bí onírọ́, olè, ọ̀dàlẹ̀, ìkà ní ìlú Ìgbò. Ìtàn náà rèé. Gẹ́gẹ́ bí ìtàn tí a gbọ́ ni wípé ní ayé ìgbà yẹn, àti Ifẹ̀ àti Ògbò, gbogbo wọn ni wọ́n jọ ń gbé pọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n jọ ń gbé pọ̀. Wọn ò ní ọba o, ṣùgbọ́n wọ́n ní àwọn olùdarí, àwọn tó ń darí wọn. Bí a ṣe máa sọ, àwọn tó ń darí oríṣiríṣi affairs. Ká ní wọ́n ṣe gbá, wọ́n ní àwọn olùdarí tí ó darí wọn pé báyìí ni ẹ ṣe ṣe o, báyìí ni ẹ ṣe ṣe. Àmọ́ kó tó wá di pé Odùduwà dé. Nígbà tí Odùduwà dé, ó gba ipò yìí lọ́wọ́ àwọn tó ń ṣe olùdarí, ó bẹ̀rẹ̀ sí ní darí. Níbi tó ti ń darí, inú àwọn kan dùn sí pé ẹlòmíì ń darí, bẹ́ẹ̀ náà ni inú àwọn kan ò dùn sí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé bí a ṣe láwọn tó fẹ́ràn wa, bẹ́ẹ̀ náà la láwọn tó kórìíra wa, láìṣe láìrò. Ṣe mọ̀ pé ìyẹn lè ṣẹlẹ̀. Mo bá tàn mí lọ. Ní ìgbà tí wọ́n ń gbé pọ̀ ní ìrẹ́pọ̀ pẹ̀lú ìfẹ́, tí Odùduwà dé tó gba agbára yìí, inú bí àwọn kan. Wọ́n bá ní kí àwọn tó lè gbà, àwọn gbọ́dọ̀ lọ dá Ifá. Wọ́n lọ lóòótọ́, wọ́n lọ dá Ifá. Ifá ní kí wọ́n fi Odùduwà sílẹ̀, kí wọ́n jẹ́ kí ó máa ṣe lọ, wọ́n jẹ́ kó máa jẹ́ olùdarí. Àwọn kan gbà ó torí ohun Ifá, ohun òótọ́ ni. Àwọn kan sì bínú nítorí pé ìṣe èèyàn lèèyàn máa jẹ́. Àwọn àgbà náà ló máa ń sọ wípé bábẹ̀ tí ó gbà ọmọ àlè ni. Ẹni tó dẹ̀ rí ìbínú náà tí ò bí, ọmọ àlè ni. Ìtàn mi ń bọ̀. Àwọn kan ò faramọ́, inú wọn ò dùn. Wọ́n wò pé báwo ni èèyàn kan ṣe máa dé láti ibì kan tí a wá jọba lé àwọn ní orí. Ó fa wàhálà tó di pé wọ́n nílò àti kúrò ní inú ìlú yìí, àwọn wá lọ. Ọ̀rọ̀ yìí fa wàhálà tó fa rògbòdìyàn tó jẹ́ kí àwọn kan kí wọ́n kúrò ní ìlú Ilé Ifẹ̀ tí wọ́n lọ tẹ̀dó sí ibòmíì. Bẹ́ẹ̀ ni àwọn kan sì dúró sí Ifẹ̀ tí wọ́n jẹ́ Ifẹ̀ tí a mọ̀ dèní. Bí wọ́n ṣe débẹ̀, ṣé mọ̀ pé lóòótọ́
a lè kọ́ èèyàn bó ṣe máa rọ ìbínú ẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo wa máa ń bínú, ṣùgbọ́n bí ìwọ ṣe máa rọ ìbínú ẹ̀ ó yàtọ̀ sí bí èmi ṣe máa rọ ìbínú mi. Inú bí wọn tó di pé àwọn yìí wá ń wá, wọ́n wá ń táwọn olóyìnbó máa ń pè ní terrorize, wọ́n wá ń dà wọ́n láàmú, wọ́n wá ń terrorize wọn ní ìlú Ilé-Ifẹ̀. Nígbà tí kìíní ń wáyé tó ń wáyé, kódà wọ́n tún wò pé kí làwọn ṣe, àbí ọ̀rọ̀ tí àwọn tẹ̀lé, ọ̀rọ̀ Ifá táwọn tẹ̀lé kò yẹ káwọn tẹ̀lé ni, òun ló jẹ́ kí àwọn alálẹ̀ ló ń bínú sáwọn, kí làwọn ṣe. Ṣùgbọ́n wọ́n sì ń gbé nínú ìlú yẹn láti máa wá ọ̀nà kan tàbí ìkejì. Ibi bíyìí ni ìyá wa Mọ́remí Àjànsorò ló ti dìde. Arábìnrin yìí wá jókòó pé kí ló ń pa wọ́n nínú ìlú wa, kí ló ń ṣẹlẹ̀ nínú ìlú wa, báwo la ṣe fẹ́ bọ́ nínú gbogbo ogun tó ń ṣẹlẹ̀ nínú ìlú wa yìí. Ó dáa, èmi ò fara mi sílẹ̀, tí n bá fara mi sílẹ̀ a máa ní àǹfààní láti lè mọ ohun tó ń ṣẹlẹ̀ ní inú ìlú náà. Obìnrin tí mo dẹ̀ ń sọ yìí, arẹwà obìnrin, ọmọ pupa tó ń dán sóòyòyò. Ẹ máa ní bí ọkùnrin bá rélé, a ní bẹ́lẹ̀ yóò jáya ẹni kó tẹ̀ jálé ẹni. Wọ́n rẹwà tó jẹ́ pé obìnrin gan fúnra ẹ̀ mọ̀ pé arẹwà ní eléyìí. Bó ṣe lọ nìyẹn, ó wá mọ̀ọ́mọ̀ ó fira ẹ̀ sí ara àwọn tí à ń sọ yìí máa wá kó ní ẹrú. Wọ́n ṣàkó wọn kò dé ìlú Ògbò. Nígbà tó dé ìlú Ògbò, torí pé ó jẹ́ ọmọbìnrin tó rẹwà, ọmọbìnrin tó ṣe é rí mọ́yàn, ọmọ tó pupa sóòyòyò, ta ni ò fẹ́ nǹkan tó dáa. Ọba náà dẹ̀ fẹ́ nǹkan tó dáa, ọba bá yàn láti jẹ́ ìyàwó rẹ̀. Wọ́n ń gbé lọ láyọ̀ àti àlàáfíà, láì mọ̀ pé Mọ́remí fúnra ẹ̀ àlàmí ló wá ṣe ní ìlú Ìgbò. Mọ́remí arẹwà ìlú Ifẹ̀ tó lọ ṣe àlàmí ní ìlú Ògbò. Ṣó ti ń yé wa? Ní ìgbà tó yá, Mọ́remí ti wá mọ àṣírí yìí wípé kò ń ṣe àwọn alálẹ̀ mà ló ń bá àwọn ará Ifẹ̀ jà, kò sí nǹkan tó kan alálẹ̀, àwọn ará Ògbò ló ń wá láti wá bá wọn jà, tí wọ́n á de ewé mára, wọ́n á máa sọ nínú ewé, wọ́n á dẹ̀ fi kó àwọn láyà jẹ tí wọ́n ń kó àwọn lọ. Ó wá rò pé ó dáa, mo ti ráṣìírí náà, àsìkò ti tó fún mi láti lọ lé, láti lọ sọ fún wọn pé nǹkan báyìí òun ló ń ṣẹlẹ̀. Èyí tí Mọ́remí ṣe lóòótọ́, ó lọ sílẹ̀ Ifẹ̀, ó sọ fún wọn pé ẹ máa gbáradì o, àwọn tó ń wá yìí ò kì í ṣalálẹ̀ o, àwọn ará Ògbò ni, àwọn ni wọ́n ń di ewé mọ́ra tí wọ́n wá ń dà wá láàmú, àwọn ni wọ́n ń di ewé mọ́ra tí wọ́n wá ń kó wa lẹ́rú. Lẹ́yìn tí ó ṣe lè, ní ìgbà táwọn ará Ògbò tí wọ́n wá lọ láti lọ kó wọn lẹ́rú, láti lọ já wọn láyà bí wọ́n ṣe máa ń ṣe gẹ́gẹ́ bí ìṣe wọn, wọ́n rí wípé wọ́n dáná sun àwọn tí ó lọ. Ibẹ̀ ni wọ́n ti ń wò pé kí ló ṣẹlẹ̀, ta ló ta wọ́n lólobó, ta ni ò jẹ́ kí wọ́n mọ̀ pé àwọn alálẹ̀ ni, kí ló yàtọ̀ sí ohun tí wọ́n ti ń ṣe tẹ́lẹ̀. Ibẹ̀ ni gbogbo wọn ti mọ̀ pé Mọ́remí gangan òun ni ó lọ ṣe àlàmí yẹn fún wọn. Ṣé ẹ wá rí wípé ó ti pín sí ọ̀nà méjì. Gẹ́gẹ́ bí Mọ́remí ṣe jẹ́ olùgbàlà fún àwọn ará Ifẹ̀, tó yọ wọ́n kúrò nínú à ń kó wọn lẹ́rú, tó yọ wọ́n kúrò nínú à ń fòró ẹ̀mí wọn. Nílùú Ìgbò, ó má dọ̀tá wọn, ó ti di ọ̀dàlẹ̀, ó ti di ìkà, ó ti di olè, torí wọ́n ní ìgbàgbọ́ wípé torí pé ó ti fẹ́ wọn, ó ti di ara wọn, kò wá yẹ kó mú àṣírí àwọn lọ sí ìlú Ilé-Ifẹ̀. Èmi ò sọ wípé ohun tí Mọ́remí ṣe dá o, bẹ́ẹ̀ ni mi ò dẹ̀ dúró pé ohun tí Mọ́remí ṣe ò dá, àmọ́ ohun tí mo fẹ́ kí a kọ́ òun ni pé bí a ṣe ń gbọ́ ọ̀tún ìtàn, ẹ jẹ́ kí a máa gbọ́ òsì ìtàn. Ibi tí mo wá ń lọ lénìí ni wípé ṣé a mọ̀ wípé ìlú Ògbò yìí ó ṣì wà dìsín. Ògbò ni a mọ̀ sí ní ayé ìgbà yẹn, ṣùgbọ́n ní ayé ìsìn yìí òun ni à ń pè ní Ìlàjẹ. Kódà ní ìlú Ìlàjẹ bí wọ́n ṣe wà yìí, wọ́n ní ọjọ́ tí wọ́n yà sọ́tọ̀ tí wọ́n máa fi ń fi ìyà jẹ Mọ́remí, gẹ́gẹ́ bí àwọn Ifẹ̀ ṣe ní ọjọ́ kan tí wọ́n yà sọ́tọ̀ tí wọ́n máa fi ń yin akínkanjú, ìwà ọmọlúàbí, ìwà ọmọ tó dára, ìwà ọmọ tí ó gbàgbé orísun rẹ̀, ìwà ọmọ tó jà kítankítan fún orísun rẹ̀, tí wọ́n fi ń yìn ní Ilé Ifẹ̀. Ṣé ti rí pé bí a ṣe mọ ọ̀tún ìtàn
àti mọ òsì ìtàn. Àmọ́ gẹ́gẹ́ bí ẹ̀yin àbí kí a rò gẹ́gẹ́ bí èèyàn, ṣé Mọ́remí jẹ̀bi? Àbí ṣé ká dá Mọ́remí lẹ́bi? Ṣé ó ṣe dáadáa sáwọn Ògbò? Ṣó ṣe burúkú sí àwọn Ifẹ̀? Àbí ṣé burúkú ló ṣe fáwọn Ògbò? Àbí ṣé rere ló ṣe fáwọn Ifẹ̀? Ìbéèrè ẹ jẹ́ kí èmi àti yín máa dáhùn ní comment section. Àmọ́ ẹ má gbàgbé pé gbogbo ìtàn tí a bá ń gbọ́, tí a ṣe ń gbọ́ ọ̀tún ìtàn, ẹ jẹ́ kí a máa gbọ́ òsì ìtàn, ká wá jókòó kí a wá tún rò pé ìtàn ni mo gbọ́ yìí, tó bá jẹ́ pé èmi ni mo wà ní irú ipò tẹ́nìyẹn wà, kí ni mo máa ṣe? Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Àmọ̀kẹ́ Onímọ̀ràn Aya Adébáyọ̀. Ẹ ṣé, ó dìgbà.